Ẹ káàbọ̀ padà nínú àwọn ẹ̀kọ́ tí ó ti rí kọjá lórí ìtẹ̀lé set yìí. A ti gbàgbọ́yé set àti àwọn ìpín rẹ̀. Ní báyìí, ẹ jẹ́ ká máa lo àwọn set wa ká fi ṣiṣẹ́. A ti mọ̀ pé tá a bá ní nọ́mbà méjì tàbí tó ju méjì lọ, a lè mọ rò wọ́n pọ̀ kódà a lè mọ yọ wọ́n kúrò nínú ara wọn. Bákan náà la lè mọ pa set méjì papọ̀ láti fi fún wa ní set mìíràn. Kódà set kan a lè mọ lo àwọn irinṣẹ́ kan fún láti fún wa ní set mìíràn. Nínú fẹ́ràn eléyìí tí ẹ wò yìí, màá máa ṣàlàyé union, intersection, complement àti difference. Ẹ mú gègé yín kẹ́ máa bá mi ká lọ. Tá bá ti gbọ́ yẹn yé, ẹ já wá bọ́ sí tí à ń pè kí ni union and intersection. Union versus intersection. So tí ẹ rí union yìí o, a lè sọ pé A union B òun náà bí cup like. So tí n bá kọ nǹkan báyìí, A union B ni mo ń pè ó pé A union B. Ẹ bá ti rí U union. Rí kejì ẹ̀wẹ̀ tí n bá kọ báyìí, wọ́n là ń pè ní kí ni o, A intersection. A intersection B. Kí ni àtọ̀ wọn? Òun náà ni pé tí n bá ní A union B mi, set kan ni o. Tẹ́ pé kí ni X yóò mọ ọjọ́ ọmọ ẹgbẹ́ A tàbí kó mọ jẹ́ ọmọ ẹgbẹ́ B tàbí kó mọ jẹ́ ọmọ ẹgbẹ́ àwọn méjèèjì. Àlàyé tí mò ń sọ yóò yé yín o. So tí n bá bá kí n kọ́kọ́ ẹja kọ́kọ́ ṣe ọyọ̀ kan nísìn. Ká pé n bá ní A mi nísìn, ó jẹ́ 1, 2, 3. Tí B mi tó jẹ́ 4, 5. So tí A union B mi ó mọ jẹ́ kí ni o, element tó wà nù A. Àwọn element wo ló wà nù A? 1, 2, 3. Element tó wà nù B tàbí element tó wà nù B, ẹ mọ gbọ́ yẹn tàbí, ẹ má sọ pé àti o, tàbí 4, 5 tàbí tó wà nù àwọn méjèèjì. So tí n bá so n pé àpapọ̀ element tó wà nù A àti B tẹ́ bá jẹ́ wọn papọ̀, òun náà mọ̀ fún wa ní kí ni o, òun náà mọ̀ fún wa ní A union B. Òun náà mọ̀ fún wa ní A union B. Mo rò bí àgbọ̀ yìí rí ẹ. Ó yá lẹ́ẹ̀kan sí, ká pé mi bá jẹ́ kí ni o, 4, 5, 7. Tí B mi dẹ̀ jẹ́ 1, 5, 6. Ó yá A union B ó mọ jẹ́ kí ni o, àjànpọ̀ A àti B. Kí lájànpọ̀ wọn? Ó lè ní 1, 4, 5, 6, 7. Ẹ rí pé 5 náà tó ṣe kí ni, ó wà náà méjèèjì ẹ̀kan náà lẹ́ẹ̀kọ́. Ní tí à ń pè ní kí ni A union B ni. Union ni pé kí ni àjànpọ̀. Ẹ rí pé union of ìṣẹ́yìn student. Kí ni àjànpọ̀ àwọn ọmọ ìṣẹ́yìn. Àpapọ̀ àṣepọ̀. So tí ẹ bá àjànpọ̀, so òun náà ni union. Ẹ gbé àwọn tó bá ń ṣe ìyàwó náà ó pé kí union between, pé àpapọ̀ láàrin lágbájá àti lágbájá, òun náà ni kí là ń pè ní union. Ẹ wá ní intersection. Tábà ní intersection, mo lámọ̀ kọ́ pẹ̀lú kí ni A and B. Union ni pé U ó dàbí cup. Intersection dàbí cap. So tí tábà ní A intersection B, òun náà ni pé kí ni o, element tí ń bẹ́nu A àti B. Ajá sí pé A àti B mo lè define gẹ́gẹ́ kí ni X ni o. Máa padà ṣàlàyé tí a ń pè ní set builder notation náà ọ̀nà tá a lè gbà kọ set náà. Tọ́ ní pé kí ni S ń bẹ́nu A and ó dẹ̀ ṣe kí ni o, ó wà nù B. Ń gbẹ láti lè ṣe kí ni, a lè sọ pé mutual friend. Bóyá nísìn nínú àwọn ọ̀rẹ́ tèmi Facebook, mo rí Tọ́lá ń bẹ. So tí yín bá wọn. So nínú àwọn ọ̀rẹ́ tẹ̀yìn náà, òun náà jẹ́ kí ni, a ní Tọ́lá ń bẹ. Ajá sí pé nínú àwọn ọ̀rẹ́ ta ní lápapọ̀ òun Tọ́lá ni o. Ṣùgbọ́n tó ti jẹ́ pé nínú àwọn ọ̀rẹ́ ta ní lápapọ̀ tó jẹ́ Tọ́lá òun. So tí a máa ní kí ni o, a máa pè wọ́n ní intersection. Níbo tí a máa pè wọ́n ní intersection. Ajá sí pé tí èmi bá jẹ́ kí ni 1, 2, 3, 4, 5. So tí B mi bá dẹ̀ sì jẹ́ kí ni o 2, 3, 9. Ẹgbẹ́ ká pé n bá fẹ́ sọ pé A union B náà ni pé kí ni o, ké ń jẹ́ A àti B papọ̀ ni. But A intersection B kí ló wọ́n mọ̀ jẹ́? Òun náà ni pé kí ni o, kí ni wọ́n jọ ní papọ̀. Ẹ bá ṣàkíyèsí rẹ̀, kí ni wọ́n jọ ní papọ̀. 2 ń bẹ ń bí báyìí o, 2 wà ń bí báyìí náà. 3 ń bẹ ń bí báyìí o, 3 ń bẹ ń bí báyìí náà. So tí yé bá òun náà là máa pè ní kí ni? Òun là máa pè ní intersection. Òun là máa pè ní intersection. Ẹ dákun sá gbálà ẹ ti mọ yàtọ̀ tó wà láàrin méjèèjì báyìí. So ẹ ti mọ yàtọ̀ tó wà láàrin méjèèjì. Ó dà tí èmi bá jẹ́ kí ni o, tí èmi bá jẹ́ 1, 5, tí B mi dẹ̀ sì jẹ́ AB.
kí ni A union B mi A union B kò ń pé kí n pa wọn papọ̀ yóò máa jẹ́ 15 AB kí ni A intersection B mi o kí ni wọ́n jọ ní papọ̀ wọn ò ní nǹkan kan papọ̀ ajá sí pé wọ́n máa jẹ́ empty set àbí tẹ kọ́ báyìí tó ti bá so yóò máa jẹ́ empty set ẹ dákun sagbálà yìí yẹn yé láti bẹ̀ máa ti á lọ tá à ń pè ní kí ni o disjoint set disjoint ẹ mọ̀ mọ̀ túmọ̀ ọ̀rọ̀ láti bí ọ̀rọ̀ ń fúnra lára rẹ̀ tá bá ní disjoint òun náà ni pé wọn ò jọ ní nǹkan kan papọ̀ ajá sí pé intersection àwọn méjèèjì yóò máa jẹ́ kí ni o yóò máa jẹ́ empty so ibi báyìí náà ni pé kí ni A intersection B báyìí tó mú A intersection B kó tó jẹ́ kí ni o tó wà empty a máa pè ní disjoint set two sets are said to be disjointed a máa sọ pé two sets wọ́n wà disjoint if they have no what if they have no common element so ti yín bá if A is not a subset of B and B is not also a subset of A gẹ́gẹ́ bí àpẹẹrẹ A mi ẹgbẹ́ mo ní 15 so tí B mi dẹ̀ jẹ́ kí ni AB ẹ rí pé wọn ní kankan papọ̀ so ìgbà tí A ò ti jẹ́ kí ni tí ò ti jẹ́ subset of B tí B náà dẹ̀ sì jẹ́ kí ni o tí B náà jẹ́ subset of A ajá sí pé kí ni o A and B are what are called disjoint set so tí A àti B bá dẹ̀ sì jẹ́ disjoint set ajá sí pé intersection B kí náà mọ̀ fún wa ẹ mọ̀ fún wa ní empty set ẹ dákun sóye wa ẹ rí pé tá a bá wo bíbáyìí gbà tá a wá cardinality A tá a wá intersection A àti B bíbáyìí kí ló fún wa ó fún wa ní disjoint set ìjẹ́ tí ilé ẹ̀ bá yé wa nínú àwọn nǹkan tí mo tó fẹ́ ká gbọ́yé tí ó sì mọ jáde òun náà là ń pè ní kíni complement of a set complement of a set kí là ń pè ní complement of a set a máa kọ complement of a set pẹ̀lú ká pé A prime tàbí A raised power C tá bá ní complement of a set òun náà ni element tó yẹ kó ṣe kí ni o tó wà nù unified set but kò sínú set yẹn bá ti sọ tó mọ unified set wípé àgbáyé set tó kó gbogbo ẹ̀ sínú mo rò bó ti yé mi báwọn so tí unified set mi bá jẹ́ state tó wà ní Nàìjíríà tí èmi bá jẹ́ àwọn state tó wà ní south west ajá sí pé complement A yóò mọ jẹ́ àwọn set yòókù tí ò sínú south west tó ti yé kápẹ́ unified set mi tó bá jẹ́ 1 2 3 4 5 6 7 8 9 10 tí èmi bá jẹ́ kí ni o 2 3 4 5 ajá sí pé complement A òun náà ni pé n ti ń bẹ́nu kí ni o n ti ń bẹ́nu unified set yìí tí ò sínú A kí ni bẹ́nu unified set tí ò sínú A kí ni wọ́n 1 àbí 6 7 8 9 10 mo bó ti yá báwọn kí lè á lè sọ nípa kí ni o A àti intersection complement rẹ̀ kí lóun náà mọ̀ fún wa yóò mọ̀ fún wa ní empty ẹ pé wọn jọ ní nǹkan kan papọ̀ wọn jọ ní nǹkan kan papọ̀ tó bá dẹ̀ ti fún wa ní empty kí ni ẹ̀ a máa sọ pé wọ́n á disjoint ẹ dákun sá mọ̀ túmọ̀ complement of a set báyìí sá mọ̀ túmọ̀ complement of a set ká gbé béèrè kan complement B òun náà ni pé tí ń bẹ́nu unified set tí ò sínú B bẹ̀tẹ̀ bá ní A difference B àjọṣe yẹn ó lè mọ́ jẹ́ láàrin unified set àti set ó lè mọ́ jẹ́ láàrin set kan àti set kejì àjọṣe pé tí n bá sọ pé complement of A àjọṣe yẹn mò ń rò pọ̀ mọ́ kí ni o unified set ni but A difference B àjọṣe yẹn lè wà láàrin unified set tó dẹ̀ sì lè wà láàrin set méjì náà kí ni wá ní A difference B òun náà ni pé ká máa yọ àwọn ẹlímẹ́ǹtì B ká máa yọ wọn kó nu A pé àwọn tí kí gẹ́gẹ́ bí àpèjúwe nísìn tí n bá ní B mi tó jẹ́ 2 4 6 8 tí D mi tó dẹ̀ sì jẹ́ kí ni 1 2 5 6 mo pa mọ̀ yàtọ̀ tó wà láàrin ẹ̀ ṣe é pé tó wáyé pé complement ni D tí ẹ̀ gbúdọ̀ jẹ́ subset B ni bẹ̀tẹ̀ lẹ́yìn nísìn kò jẹ́ so ẹ̀ láti B minus D náà ni pé kí ni káyọ̀ D káyọ̀ kó nu B káyọ̀ D káyọ̀ kó nu B pé àwọn tó wà nu B tí wọn ò sínú D ẹja mú bá wọn pé àwọn tó wà nu B tí ò sínú rẹ̀ pé ọ̀nà tá a lè sọ pé kí ni tá a lè gbà gbọ́n minus nìyẹn
tàbí difference so àwọn tó wà nínú b tí ò sí nínú d ẹ pa àwọn tó wà nínú b nìsín tí ò sí nínú d kí ni wọ́n 2 wà nínú b o ó sì ń bẹ nínú d ẹ ní kọ 4 ń bẹ nínú b kò sí nínú d á sì kí ni á kọ 6 ń bẹ nínú b ń bẹ nínú d náà ẹ ní kọ 8 ń bẹ nínú b ṣùgbọ́n sọ wà nínú d ẹ rí pé kò sí nínú kí ni kò sí nínú d á kọ síbẹ̀ ajá sí pé 4 8 yìí òun náà ní kí ni o b difference d n ti ń bẹ nínú b tí ò sí kí ni o tí ò sí nínú d n ti ń bẹ nínú b tí ò sí nínú d sẹ́yìn pé tẹ́ bá fẹ́ sọ ti complement òun náà ní pé kí ni n ti ń bẹ nínú universal set tí ò sí nínú b sẹ́yìn pé yàtọ̀ sẹ́yìn pé tá a bá fẹ́ kọ àwọn eléyìí á kọ 2 mọ́ mo tún lákọ 2 mọ́ táyé pé lè jẹ́ universal set ní ìsìn tẹ́lẹ̀ dẹ̀ sì jẹ́ a sẹ́yìn pé complement rẹ̀ náà kí ni ó mọ̀ jẹ́ o báwọn tó wà nù bíbáyìí tí ò sí nínú universal set so àwọn tó wà nù bíbáyìí tí ò sí nínú universal set nínú bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa kọ kí ni ẹ mọ̀ kọ kí là ń pè mọ́ gbogbo àwọn tó wà nínú set yẹn tí ò sí nínú universal set àbáwọn tó wà nínú universal set tí ò sí nínú set yẹn ẹ dákun ẹ má jẹ́ kó dàrú sóyè wa universal set nísìn tí n bá ní universal set mi gbogbo àwọn tó kó gbogbo wọn jọ bẹ́ẹ̀ complement b ó mọ jẹ́ àwọn tí ń bẹ ní universal set yẹn tí ò sí nínú b bẹ́ẹ̀ tá a ní a difference b òun náà ni pé àwọn tí ń bẹ nínú a tí ò sí nínú b tó ti b difference a òun náà ni àwọn tí ń bẹ nínú b tí ò sí nínú a àwọn tí ń bẹ nínú b tí ò sí nínú d kí ni wọ́n 4 àti 8 báyìí ẹ dákun sí agbó àlàyé yẹn yé àwọn àpẹẹrẹ tí a mọ̀ ṣe kí ni àwọn tá a mọ̀ lò nìyẹn torí pé àkókò